ilé Oòduà wípé kẹ́ ẹ dákúdábọ̀ kẹ́ fi èdè mú o èdè àìyedè ní ìwà àríwá o. Òrìṣà tó bí ọmọ tó gbọ́ náà nígbè tó bọ̀ o. Kò sí ní ká má rí òkèrèlé láàrin wa. Ṣùgbọ́n gbogbo tó ṣẹlẹ̀ ẹ dákúndábọ̀ ìfàsórí. Omi la kọ́kọ́ máa tẹ̀ka tó tẹ ọrìn o. Ọ̀pọ̀lọpọ̀ ní ara sọ̀rọ̀ ní òrìṣà gbé ìṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn ni. Wọ́n ní òrìṣà ní mí. Mi ò lókè mi lẹ́yìn ọ̀pọ̀. Ẹ̀jẹ̀ ìdílé yìí sọ̀rọ̀ jàre à. Ẹ̀kọ́ oṣù mọ̀jàre. Dákẹ́ ọ̀rọ̀ tá a lè gbọ́ ẹni tí mo lẹ́yìn náà. Wọ́n ti da spíkàrù báyìí àgbọ̀ nǹkan mọ́ bá. Ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin nu Ọlọ́run. Àwọn ẹgbẹ́ àrólé Oòduà yóò ní lẹ́yìn. Tó bá gba ẹ̀ èmi wọ́n ta sí ara jù wọ́n mú ká oṣù oṣù ká. Ìjọba kíkọ tó bá ta bá gbogbo àwọn awo ọ̀rọ̀ yìí àárín èmi àti òrìṣà. Yóò fi ní ìlẹ́yìn ọ̀hún omi la kọ́kọ́ tẹ̀ láti tẹ̀yọ̀ rẹ̀. Gbogbo àyè sọ lọ́dún lóṣì ó ní tí ó kálukú bá ń wọ̀ rẹ̀ ẹlòmí àmú látàrí ẹlòmí àmú bẹ̀rẹ̀ sí í parí ẹ̀ ẹlòmí òkú lórí lọ fún wọ́n tèmi gbé ní ọdún làwọn ṣe lé ní.